emi lo se, I am the offender. Iwo lo se, you are the offender. Oro elese o dabi eni to lo daran ti won wa mu ti eni to nba san gbese to ba san to tun lo daran ti won tun mu eni to nba gbagba san gbese o tun ba san o sa daran mo na sugba eni to san gbese o sa san gbese re lo oro ese o je oro iku ti o wa fun opin aye elese tori pe iku ni ere ese sugba ebun ofe olorun ohun iye ti ko ni pe ko ninu Jesu Christi oluwa wa gbogbo wa eniyan ati se ati sino ati kuno ogun olorun sugba olorun ninu ife re Jesu odo agutan olorun olorun ran si wa lati je tutu fun ese bi ati ri ka ni inu iwe Peteru kini ni ori iketa ese ikejilelogun 1 Peter 3:18 nitori ti Kristi pelu jiya lekan nitori ese wa olooto fun awon alaise oto ki o le mu wa de odo olorun emi ti a pa ninu ara sugbon ti a so di aye ninu emi Jesu Kristi ki o le ra wa pada ko le mu wa si odo olorun lo fi yonda ara re gege bi aropo ka fi ko le fi ara re se etutu tori pe awa ati sina lati fura re se etutu lati se aropo ese wa bo se wa ninu ese yen sibe yi eni ti o so fun o ti ku lori ge agbelebu ati fi se irubo iwo lokoko ko wa gba si inu aye re wi pe gbogbo ese ibinu ija one jibiti alori lowo gba oso emere aje awon to nse egbe ipaniyan gbogbo egbe egbe ogboni tabi oso abi awon to wa ninu ipaniyan fi se ogun owo gbogbo iro pipa owo awon owo oga re owo ile ise eleyi ti oru bo wa fi wa abe ti o gbese le ti oun wa ninu eniyan wa ninu inira o je eniyan to ni ile iwosan o seyun fun awon eniyan àwọn èèyàn tó bá wá tọ́lá fẹ́ ṣẹ́yún ọ̀dọ̀ ẹni wọ́n ti ń gba agbára àti tún tẹ̀síwájú nínú àgbèrè wọn wọn ló bá pa àwọn ọmọ kéékèèké ìwọ náà jẹ́ ẹni kan tó jẹ́ pé o ò lè ṣe kó bá ta ẹ̀gẹ̀ sílẹ̀ torí pé o wà nínú ètùtù mẹ́jẹ̀wàá mú ẹran ara wá ìwọ ló ń jiyàn gbé ìwọ ló ń pa àwọn èèyàn lẹ́kún ìgbà táwọn kan ò bá sunkún ìwọ ò ní láyọ̀ ìgbà táwọn kan bá ń sunkún lọ́wọ́ ìgbà yẹn ni ìwọ ní ayọ̀ tí àkáǹtì tiẹ àwọn tó ti jí gbé ìwọ rówó gbà àwọn ìwà búburú wọ̀nyí ikú ìgbẹ̀yìngbẹ̀yẹ ìgbàpèrè ikú yẹn òun ni ọ̀run àpáàdì èdè ayérayé ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà fẹ́ pé olùgbàlà ń fàwọn yọ ara wọn ló yẹ kó o wà olùgbàlà ó ń fàwọn yọ gbogbo èèyàn ní jésù kú fún ṣùgbọ́n gbogbo èèyàn kan ni ó gbà á torí pé ó kú ó tọ àwọn tirẹ̀ wà àwọn tirẹ̀ kò sì gbà á ṣùgbọ́n iye ẹnikẹ́ni tí ó bá gbà á àwọn ni a fi agbára fún láti di ọmọ ọlọ́run nínú ìwé hebrew orí ìkẹtàlá ẹsẹ̀ kejìlá ó ní nítorí náà jésù pẹ̀lú ìwé hebrew orí ìkẹtàlá ẹsẹ̀ kejìlá Hebrews 13:12 nítorí náà jésù pẹ̀lú kí ó lè fi ẹ̀jẹ̀ ara rẹ̀ àwa ò ní ìwà mímọ́ kankan mọ́ àti tàwa fún oko ẹrú lóko lọ́dọ̀ adamu àti ifá tí wọ́n ti bá ẹ̀ṣù mú lẹ̀ wọ́n sì bá ìtù dàbájẹ̀mú nípa ẹyẹ pa fífi ara wọn fún ẹ̀ṣẹ̀ dídá nítorí àìgbọ́ràn sí ọlọ́run èṣù ti rà wá lọ́pọ̀ ṣùgbọ́n jésù tó jẹ́ ẹlẹ́jẹ̀ mímọ́ a gbọ́dọ̀ fi rà wá padà ká fi lè mọ́ ká padà sọ́dọ̀ ọlọ́run olùgbò sì gba jésù olórí wa tó ní mẹ́la di àsìkútà sọ̀rọ̀ yìí nítorí náà jésù pẹ̀lú kí ó lè fi ẹ̀jẹ̀ rẹ̀ sọ àwọn ènìyàn di mímọ́ ó jìyà lẹ́yìn bòdì àmú jésù jáde kúrò nínú ìlú aṣọ di ọ̀daràn àwa ló ṣe o àwa lọ daràn ìwọ ló lè ìwọ lẹni náà tí o wà nínú ìwà rẹ̀rí tí jésù fi ara rẹ̀ rọ́pò tó fi jẹ́ pé èṣù á lè dákẹ́jẹ́ lórí ọ̀rọ̀ rẹ pé a ti wẹ̀ ọmọ èṣù á lè panu lórí ọ̀rẹ́ pé a ti sọ ìdíyelé ṣó tó bá jí èèyàn gbé láti mú èèyàn sọ́dọ̀ àwọn tó máa ju bẹ́ẹ̀ afẹ́ gbara sàn ìdíyelé owó ìràpadà tó tẹ bá fẹ́ èèyàn yẹn padà o àwa ti mú ohun kan tó tẹ̀lé ṣáàtìkù ìràpadà nínú kẹ̀ san owó báyìí èṣù náà rèé tó mú wa lẹ́rú tó mú ọ lẹ́rú nínú ẹ̀ṣẹ̀ gbogbo èèyàn ni ó mú lẹ́rú láti jẹ́ pé ẹnikẹ́ni á gbọ́ lọ́wọ́ ẹ̀ pé ló ń jà rí níwájú ọlọ́run pé àwọn ọlọ́run ló ṣe gbà lọ́wọ́ ọ̀run tí ká ṣe bá
eja o gbọdọ bọ o ti wa sabi eje e to ku fun ira pada ti wa fun idi ele eje o ti wa ni pa re se bi pa adamu ati efa eje won gbo agaye mo wa eje adamu ti fa ni wa ba eje ko wa lara won to fi de seyen o ti wa ni ba gbo ara ti wa na a o si le dagbo ara wa mo lati jebi enikeni o ni dagbara e sugbe ni kan wa ti o wa wa ni pa se ilo po ori ati obirin je je ati e ma ye ko se lori aye ti e o nje ni mo awon eranko o le ma mo awon to ni ba do ko ma se tutu si olorun e tutu egun e tutu orisa e tutu ni ko ba ko le du ba kan ko le gba tori awon kan yi na won ti di alaiwo ori ile won gbe ati gbo fun ile awon eranko to mu bo mu gbe ti di alaiwo awon ko do ko gba mo ni mo le ori sisi awon ko bi sisi nkan so awon na alaiwo ni won wo lati we eyan mo mo olorun fun ba ro pe se meyan se ma se gbe si owo isu ni ni jesu christi ọ̀rọ̀ ọlọ́run tó ti wà láti kọ́ ṣe ó farahàn gẹ́gẹ́ bí ènìyàn àbí láti inú owó ní kíá tí kò ní ìlòpọ̀ ọkùnrin ló fi jẹ́ pé ó jẹ́ mímọ́ ní títí rẹ̀ ó jẹ́ mímọ́ ní gbogbo nǹkan ó wá mú ẹ̀jẹ̀ àìní àbàwọ́ yìí pé iye àwọn tó bá gbà kò lè fọ́ọ̀sì everybody ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ ó ló jẹ́ pé tó bá fowó kan síbì kan lórí ẹ̀mí ìṣòro máa jí owó ẹ̀ àwọn rúùmù wà fáwọn nǹkan yẹn tó o bá fẹ́ fún jésù ẹni kò lè fi pápẹ́ pé ó ti gbára ó ti pọ̀ lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ́dún tó kájú pátára kan ìfọ́sí ilẹ̀ wọ́ ìwọ ló máa fi ọkàn sí pé ọlọ́run fẹ́ra yín tó bẹ́ẹ̀ gbé ó lọ bẹ̀rẹ̀ kó ṣe fún mi ẹnikẹ́ni tí ó bá gbà ní ẹnikẹ́ni tó má gbà kó fọ́nà àṣègbè ṣùgbọ́n kó lè ní iyè àìní pẹ̀kọ́ torí ọ̀rẹ́ jésù ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nínú pé tí wọ́n ti kí ní orí kejì ẹsẹ̀ kẹrin sí ẹsẹ̀ kẹfà ó ní ẹni tí ó ń fẹ́ kí gbogbo ènìyàn kí ó ní ìgbàlà kí wọ́n sì wá sí mú ìmọ̀ òtítọ́ sísà wá sí mú ìmọ̀ òtítọ́ kó ò nínú ẹ̀tàn tí ó ń tọrọ àrẹ jẹ yìí kó ò nínú sísí òrìṣà èrè bí foríbalẹ̀ fún tí ò ní sọ̀rọ̀ kó ò nínú ká máa kóra jọ pọ̀ ká máa lọ pé bóyá àwọn pé èèyàn bí kò ká máa pe ọlọ́run kó ò nínú àwọn ẹ̀sìn òkú ẹ̀sìn jésù nìkan ní ọ̀nà àti òtítọ́ àti iyè bí o bá ṣì wà nínú ẹ̀ṣẹ̀ tí ò bá lóko wàdà ikú ní eré ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ ọlọ́run ní iyè tí kò ní pẹ̀kún nínú jésù kristi olúwa kí n tó lọ gbàdúrà nínú ìwé pétérù kìíní orí kejì ẹsẹ̀ ìkẹrìnlélógún àti ìkarùnlélógún ẹsẹ̀ 24 and 25 1 Peter 2:24-25 ẹni tí òun ti kára rẹ̀ fi ara rẹ̀ mú ẹ̀ṣẹ̀ wa lórí igi ṣe gbà pé ètùtù ló jẹ́ ọkùnrin kan nígbà kan ó lọ jalè ó já tó lè ní òun máa ń fẹ́ wọ́ọ̀lù wọn láàrin ọjà ó lè kan lọ́wọ́ ẹgbẹ́ ó máa ń jalè káàkiri. Ó wà lọ jalè yìí ní ọjọ́ kan bọ́ wọ́n ti fẹ́ pa á láàárọ̀ kùtùkùtù ni ó wà lé wọ́n ti ń lé ó ti lé ó lè ó lè ó lè ó wà gbà mú gbogbo wọn pé wọ́n máa kí sáyà bọ́lọ́rù wọ́n máa sọ ní lọ́ni bẹ́ẹ̀ ni ó kù díẹ̀ kí wọ́n ṣe léyìn bàbá kan jáde síta tó ń bọ̀ inú rẹ̀ funfun bàbá arúgbó ni ó bẹ̀rọ wọn fọ ní ọ̀wọ̀ ó ní kọ́jọ́ kan fi yá òru pé wọ́n á bá sọ̀rọ̀ kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni bàbá ti yé láro bàbá ti yé láro ti yé láro wọ́n fi olè yìí sílẹ̀ wọ́n fọmọ yìí sílẹ̀ ọ̀dọ́mọdékùnrin ni bàbá yìí wá pè sẹ́gbẹ́ ò bá sọ̀rọ̀ má ṣe báyìí mọ́ má jalè yìí mọ́ ohun ọjọ́ tí kú lè dé tó lè pẹ́ jù fún ẹ òun ní kúwàdà má o dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn ṣe ọpẹ́lọpẹ́ yín lóde ọ̀bá pa òun ni bàbá yìí bá tiẹ̀ lọ inú ẹ̀ dùn kò pẹ́ bí ijọ́ méjì sí mẹ́ta ó ti gbàgbé ṣe mọ̀ ẹni tó bá ti kú fún wá ẹ̀ṣẹ̀ bóyá gbèrè bóyá olè bóyá oríṣiríṣi àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n náà ń gbá tó rò pé bóyá ojú ó bò ẹ̀yẹ kò mọ̀ ó ti di mọ́líkì ó bá tún òkú tó jọ mẹ́ta ó tún ní owó bá tún lọ àárín ọjà ó bá jí pọ́ọ̀sì ó gbà lọ́wọ́ ẹni tó ń lọ ó sáré lọ ó ti lọ jìnà bẹ́ẹ̀ ni àwọn èèyàn títún gbáya ọ̀tẹ̀ yìí wọ́n wá gbà mú ìgbà tí wọ́n gbà mú ọlọ́pàá dá sí ọlọ́pàá náà wà tó sì ń bá mú lọ sílé ẹjọ́ wọ́n bá mú ọ̀rọ̀ rẹ̀ tọ adájọ́ lọ wọ́n wá ti sọ gbogbo ìlú ti wà láti jẹ́rìí sí pé olóyún àdúgbò lọ́dún máa ń jalè ni àwọn ìbá ti pájọ́ báyìí àwọn ti pájọ́ báyìí ìyá kí mo fẹ́ sọ ó ti wà nínú igi sọ̀rọ̀ kán tó lọ yẹgi fún ẹ ibi tí ó ti fẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni adájọ́ òwòlé adájọ́ ètò adájọ́ ó wá jókòó ọkùnrin yìí bó ṣe wo apá ibi tí adájọ́ wà ó rí pé bàbá ìjọ́sí tí ó gbà ó láàrin ọjà inú ẹ̀ dúró pé olùgbàlà ó tún dé tó yọ òun láàrin ọjà ń jọ́sí bẹ́ẹ̀ ni wọ́n ní kó rojọ́ ìgbà tí ó rojọ́ tó ṣe gbogbo ẹ̀ tán adájọ́ yìí ẹni tó máa dájọ́ tó jẹ́ george tó jẹ́ bàbá yìí ó wá kọjú sí i ó ní pé ṣé o rántí òun ó ní rántí olùgbàlà tó gba òun jọ́sí ó ní wòórí ẹjọ́ sí
ori mi gege bi olugbala ti o gba o la lowo awon to fe se ku pa e sugbon loni ori mi bi oludajo tori na idajo re ro wi pe o lo si lati ra ro di odiro ti se mi o fi bo lara re o ku ikoro be we ro ni ati elese o be we ro ese ati elese olugbala oni o wa ta fi we to wa lara oja ye o asiko igbala asiko ori ofe o se oropo o se gbe o tun se oropo o se gbe anu sogo anu yen wa be fun o sa ni o lo yin sa ni fa to sa lo fun o ko di o ko se afi bo se sagbere to o wa gba gbere bu o be je o ni jiye gbe we ri enu o paro nbo o se gbogbo e sugbo ojo to wa ma kan idajo ti o wa ni si aye mo mo ba pe o ri ma sunko ra kan sunko abamo ti won ki ni anfani mo tori na wa nigba ti olugbala npe o wa nigba ti olugbala so fun oni bita kale mo first peter 2:24 eni ti o ti kara re fi ara re we ese wa lori igi pe ki awa ki o le di oku si ese ki a si di aye si ododo nipa ile eni ti a mu ni larada nitori eyin ti sako lo bi agbetan sugbon nisisiyi eyin pada o ye ko pada eyin pada iwo ye pada o pada ko to pe ju eyin pada si odo oluso agbetan ati bishop okan yin oluwa pe o leni ki se lola teri okan re ba yo si se pere keni ti o ba pe oruko oluwa ni a o gbala eni keni ti o ba wa si odo won o lo ki yo ko o ko yo tani bo ti wu ki ori bo ti wu ki ese re se po to bere si ba olorun so pe oluwa dariji ni gbogbo to wu ko ti se ma jewo ma se bu ese yen mole enikeni ti o ba bu ese re mole ki yo se rere sugbon enikeni ti o ba jewo to si ko sile yo ra anu gba ma bebe bayi pe oluwa dariji ni awon ko ti so ti won o si mo ese won si wa pelu won tori won ro lopu wada oluwa ma je ku sinu ese fun mi ni agbara to segun agbere fún mi ní agbára tó ṣẹ́gun ìpànìyàn tó ṣẹ́gun ìwà irọ́ àtó lè àti jìbìtì bó ṣe ń gba àdúrà yẹn ọlọ́run ń bá àwọn àdúrà ó ń fetí sí ọ ní orúkọ jésù ni a gba àdúrà ìwọ wo ló fẹ́ fàyẹ̀ fún jésù ló lè náwó ẹ̀ sókè tó o bá lè náwó ẹ̀ sókè dáadáa o lè gbé ọwọ́ rẹ lé igbá àyà rẹ torí màá gba àdúrà pẹ̀lú rẹ bàbá wa àti ọlọ́run wa ẹ wo àwọn ènìyàn wọ̀nyí níwájú yín gbogbo èèyàn ló ti ṣe tí wọ́n ti kùrò ògo ọlọ́run ṣùgbọ́n àwọn wọ̀nyí sọ pé àwọn kò fẹ́ ṣègbè wọ́n fẹ́ kí ikú jésù ikú arọ́pò àwa lọ́ṣẹ̀ àwọn lọ́ṣẹ̀ ṣùgbọ́n àwọn náà ti wá ronúkú àrà wípé àwọn fẹ́ kí ohun tí ẹ̀jẹ̀ jésù kìí fi ṣe fún ayé ẹlẹ́ṣẹ̀ tí ń wẹ ni mọ́ kó ṣe nínú ayé àwọn ìjẹ́bọ́ ti ronúkú àdá gbogbo ẹ̀ṣẹ̀ yìí olú ẹ̀ dáríjì wọn olú ẹ̀ kọ orúkọ wọn sí inú ìwé ìyè olú ẹ̀ kà wọ́n yẹ fún ìjọba ọ̀run ó gbọ́ ẹ̀ṣẹ̀ àti èṣù má dùn gorí wọn mọ́ lóòótọ́ ni àwọn lóṣẹ̀ àwa lóṣẹ̀ ṣùgbọ́n èyí ti kú fún ẹ̀ṣẹ̀ wa mo gba ẹ̀dọ́ pé wọn ò ní ṣe àǹfààní yìí lò ògo ni fún orúkọ yín ní orúkọ jésù kristi ni a gba àdúrà àmì mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run wípé ìwé náà ti darapọ̀ mọ́ àwọn ènìyàn tuntun ẹ̀dá tuntun bí ẹ̀ bá ti wà ní kristi ó di ẹ̀dá tuntun ohun àtijọ́ ti kọjá lọ sì wò ó ohun bó ti di ọ̀tún má gbégbé ayé àtijọ́ mọ́ nínú ọtí má gbégbé ayé àtijọ́ mọ́ nínú èébú àti ìjà àti èpè máa gbé ìgbé ayé tuntun torí pé kristi ń bọ̀ lẹ́ẹ̀kejì para rẹ mọ́ nínú ìwà mímọ́ àlàáfíà ni fún un God bless you.